nipa wa si te se e ko po nbe imo ani ko lo ma je la gboro lo nitori pe e pa wa soro owo fun Oga Bello pe ka ni pe eni kan mo mu wa a ro pe nitori ohun le ti soro ngba te nso nipa te n ba ma ba omo wi bo se ri gan ni mo ti mo nkan ti ma so nitori nu wa si emi na ma lo se wa si nibi nitori e lagbara Olorun tori to n bo a se oju gbogbo wa a po ju bayi lo a tu woyan wa papa ipo eyin na e wa lo fi eti ara yin gbo awon gbogbo to wa ti pe ile ajo ta wa ni ise ta n se ni mi dun pe opolopo won won wa n bi leni elomi wa pa to ba wole ma ni a ti ti ma mi sigbe se muslim ni eni se muslim ni eni ṣùgbọ́n n tí mo kàn sọ ni pé gbogbo àwọn tẹ rí tá à ń bára wa bọ̀ ti pẹ́ yẹn ó dàbí ẹni pé àwọn èèyàn rẹ ló bí wa nítorí ọmọ rere àpẹyìn gbogbo wa ẹ ṣe mo dúpẹ́. Because today she looks so
I mean, younger than what you used to be. I appreciate you, sir. Thank you. But I appreciate Almighty Allah more than you. Younger, Shetha. Thank you so much. Emma, I'm watching you. Emberaga, when you go in you. Emi be wo. Emi chora eluji. Emma, I'm watching you. Olo ama toyin sona. Iku elege. Lopolopo nuniwa. Olo aba ni chama nani. Lagbara lo a duty. Kuteba li emma ba. Emma ba emu. Emma mo ishuri. La la ila shila la. Emi funa mi olo afu mile mi wa ta lafia. Emi wa ta lafia. Tori, this is my first time. We go to the place. Jide go soko advise me. Go niki lofe ya uki kiri. Tori, kote advise me. More advice. Ah, sorry, ya uki kiri alone down ben. Eshe goni along akwelu. Ati jok padile me. Like balolong, ali kuni akwele ni aminti. Ola la haula ola kuacha ila bilai subhanu rabbika rabbil izzati amma yasifun wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Thank you. Ela kun ele ko ba pa ko apo.